Ó ti ṣẹlẹ̀ o. Awikoko ti jáde, Awikoko ti sọ̀rọ̀, Awikoko ti tú àṣírí àgbà pásítọ̀ kan tí gbogbo wa mọ̀ tó jẹ́ gbajúgbajà pásítọ̀. Èyí tó ṣe wípé èmi tí mò ń sọ̀rọ̀ yìí mo mọ̀, èyí tó ṣe pé ẹ̀yin tẹ́ ń wò mí náà ní wákàtí ọ̀wọ̀ yìí ẹ mọ̀. Táwa ni pásítọ̀ tí Awikoko tó ń tú àṣírí ẹ̀ lónìí. Ẹ káàbọ̀ padà lórí ètò yìí, ètò wa Yorùbá Àtàṣà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Yorùbá Àtàṣà òun náà ni ètò náà ní Yorùbá Àtàṣà. Kí la máa wá ṣe lórí ètò wa o? A máa mú àwọn ọ̀rọ̀ bó ṣe lọ káàkiri wa àti wípé a máa mú àwọn òjògbọ́n sórí ètò wa láti lè kẹ́kọ̀ọ́ kan tàbí kejì látara wọn ni. Lónìí kí la ní fún ẹ̀yin lólùfẹ́ wa nílé òun ni wípé àṣírí ńlá tún ti jáde o. Àṣírí àwọn pásítọ̀ kan tún ti jáde tó ṣe wípé ó fẹ́ fi pásítọ̀ tó ṣe wípé ó fipá bá arábìnrin kan lò pọ̀ àti wípé pásítọ̀ kan tí gbogbo wa jọ mọ̀ èyí tó ń ṣe wípé olórúkọ ńlá pásítọ̀ kan ni ètò àṣírí ẹ̀ tú jáde síta gbangba. Màá fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ wa kẹ́ ẹ darapọ̀ mọ́ wa, kẹ́ ẹ jẹ́ ká jọ tukọ̀ ètò yìí torí wípé ẹ̀gbọ́n wèrèwèrè ìyẹn lẹ́nu Awikoko lónìí níbi tó ti ń tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí, níbi tó ti ń fọ́gbà ayọ́gọ tó ti ń tú àṣírí àwọn pásítọ̀ èyí tó ṣe wípé wọ́n ní ọwọ́ nínú ìwà bàjẹ́ èyí tó ṣe wípé wọ́n ń wù. Ẹ tẹ̀lé mi ká lọ, ẹ jẹ́ ká jọ tukọ̀ ètò yìí torí pé ẹ̀gbọ́n wèrèwèrè lẹ́nu Awikoko lónìí. Ó ní kọ́ọ̀lù kan tí mo gbà lánàá tó bà mí nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ lórí ọ̀dọ́mọkùnrin kan tó jẹ́ university student. Ilé tó dùn, ilé tó lárinrin ni ọ̀dọ́mọkùnrin yìí ti jáde gẹ́gẹ́ bó ṣe sọ. Ọmọ OAU ni. Tí n bá sọ pé ilé tó dùn, ilé tó lárinrin, kò túmọ̀ sí wípé thank you so much Ayọ̀lá, ẹ ṣé, ẹ mọ̀ bá mi power tap, ẹ mọ̀ ṣe àrètò ní òní pẹ́ rárá. Tí n bá sọ wípé ilé tó dùn, ilé tó lárinrin, mi ò mọ túmọ̀ ẹ̀ sí wípé ilé tó jẹ́ wípé mílíọ̀níà ni wọ́n o. Mi ì sọ wípé ilé tí bàbá arákùnrin yìí ní pé bóyá tó bíi 10 káàkiri. Bí má sọ pé ilé tó dùn, ilé tó lárinrin, gẹ́gẹ́ bí àlàyé tọmọ yìí ṣe fún mi. Mi ì sọ wípé ilé tí wọ́n ní ọkọ̀ bọ̀gìnì káàkiri, pé bóyá débi pé wọ́n ní wọ́n ń lọ vacation labroad. Ẹ mọ̀ pé nígbà táwa kéré aláwọn ọ̀rẹ́ kọ̀ọ̀kan tó jẹ́ wípé wọ́n máa ń lọ ṣe vacation labroad torí wípé àwọn bàbá àtìyá wọ́n rí jáde àríjẹṣẹ́kù. Nítorí ìdí èyí nǹkan wọ́n lè lọ fún bí oṣù kan oṣù méjì, tán bá ti dé wọ́n káàbọ̀ náà ni. Àwa tá a sì wà lé náà a mísìn kankan torí wípé kò kí ń dàbí ìgbà tó yẹ pé wọ́n kúrò láàrin wa gan. Gbogbo ayé ìgbà tí mò ń sọ yìí la máa ń play Nintendo. A ní àwọn ilé kan pé àwọn òbí tí wọ́n rówó ra àwọn géèmù yẹn. Tá a bá ṣe tó ní àdúké a ṣe wrestling, ayé àwọn Randy Savage, Macho Man, ayé àwọn Hulk Hogan, Ultimate Warrior, ó ti yé yín, àwọn Six Justice, àwọn Mr Perfect, àwọn Big Boss Man, okay, those were the ní ìrántí gbogbo àwọn tán tún Tonga Kid, ìrántí àwọn tán tún kó sínú géèmù yẹn. So àwọn neighbor wa yìí ń tà fi máa ń mísì wọn jù ní wípé tán bá ti travel bẹ́ẹ̀ yẹn kì í rí géèmù play. Ìgbà mi ó dẹ̀ lè jẹ́ sọ́kà la máa play. So arákùnrin tó bá mi sọ̀rọ̀ yìí tí mo fẹ́ jẹ́ ká sọ̀rọ̀ lé lórí religions and our families, ó sọ débì kan, ó sun ẹkún kíkorò. Ó ní Daddy Awikoko, mo ní yes. Ó ní kí ni experience yín tó fi di wípé ẹ dìde láti mọ̀ ṣe nǹkan tẹ́ ń ṣe. Bóyá tẹ́ ẹ bá share experience yín pẹ̀lú mi, ó ṣeé ṣe kó jẹ́ wípé
experience ti yín ó tún lè ran ìgbàgbọ́ tèmi lọ́wọ́, ìgbàgbọ́ tí mi ní mọ́ báyìí pé Ọlọ́run wà. At that point ni mo wò pé gbogbo tí mò ń ṣe yẹn kí n tiẹ̀ kọ́kọ́ fi sẹ́gbẹ̀ẹ́ náà, kí n gbọ́ sítórì arákùnrin tó ń sọ wípé kò sí Ọlọ́run, yálà biblical God ni o, yálà Quranic Allah ni o, yálà ọ̀pẹ̀lẹ́ìk irun Ọ̀rúnmìlà ni o, tàbí ìṣẹ̀ṣe. Ó lóun ò gbà pé Ọlọ́run kankan wà níbì kankan. Tọ́ experience tèmi ò burú, mi ní parọ́. Pásítọ̀ kankan ò sì, wọn ò fi búrẹ́dì kó mi lómi ọbẹ̀. Ẹyọ kan péré tí mo lè sọ tó dùn mí jù ni wípé, tí ó dẹ̀ tó dùn mí lọ títí torí pé mo ní oore ọ̀fẹ́ pé ìyá mi ṣì wà láyé. Torí tó bá jẹ́ wípé ìyá tèmi ti fòṣánlẹ̀, ó ti kú débi wípé wọn bá tọ́lọ́run fún mi kí n lè mọ fi múnú ẹ̀dùn lénìí, èmi pẹ̀lú àwọn ẹ̀gbọ́n àtàbúrò, pé ìyá ìjìyà lórí wa, bàbá náà ṣe wọn bá tó lè ṣe. Tí mi ìbá rí ìyá yẹn tọ́jú, ó ṣeé ṣe kó jẹ́ wípé bóyá èmi náà ìbá máa sọ gẹ́gẹ́ bí arákùnrin ṣe sọ wípé ìjọlọ́run wà lóòótọ́ bí. Mo wá sọ fárákùnrin pé mi ní parọ́ tàn ẹ́. Experience tèmi ni wípé ńgbà tí mò ń ṣiṣẹ́ tíṣà ní Kọ́lábà grammar school ní gbogbo ọdún náà lọ, 12,000 naira péré ní sálárì mi, mo dẹ̀ nítẹ̀lọ́rùn. Yàtọ̀ sáwọn owó pẹ́pẹ́pẹ́ pé mo lọ kọ́ ọmọ ńṣẹ́ nílé, torí wípé yàtọ̀ sówó yẹn mo like teaching gan, so mi kì í rí bí anything. So tó bá ń ṣiṣẹ́ ní MTN ní gbogbo ìgbà yẹn, tàbí tó ń ṣiṣẹ́ ní bank, bóyá wá jọ nípàdé kan bì kankan, mo wá gbọ́kadà débẹ̀ tàbí mo fẹsẹ̀ rìn débẹ̀, mo fi títóbi Elédùmarè ṣẹlẹ́rìí. Ẹ bèrè lọ́wọ́ àwọn Jesus Chancery members, màá dúró tì yín, àjọ máa sọ̀rọ̀ ní nǹkan ò kí ń wọ́ mi lójú, torí wípé iṣẹ́ tí mò ń ṣe ó tẹ́ mi lọ́rùn gan. Mo fẹ́ràn iṣẹ́ tí mò ń ṣe gan. Pé tí n bá síìkì tán bá fi chọ́ọ̀kì sí mi lọ́wọ́ ńgbà yẹn, màá gbé drip lù, màá lọ teach kí n tó padà pé ó rẹ̀ mí. Mo wá sọ fárákùnrin pé gbogbo ìgbà tí mò ń gba 12,000 naira yìí, ìyá mi ló yẹ kó máa gba ìdámẹ́wàá lọ́wọ́ mi. Ṣùgbọ́n gbogbo ìgbà yìí tí n bá ti yọ̀dá mẹ́wàá fún bàbá Adébóyè Redeem, torí wípé wọ́n jẹ́ kó mọ̀ iye wa mọ̀ pé àdákù lówó church. Pastor Kayode that took over from Pastor Austin Ologbese said, and I quote, wọ́n ní níbi tó le dé, wọ́n sọ wípé tí mẹ́mbà bá sick, táwọn bá wá kí mẹ́mbà yẹn ní church, pé bóyá èèyàn gbà wọ́n gbéyàn 2 mẹ́ta dìde, wípé níbi tó le dé, wọ́n bá lọ sàn bí 2, 3, 4 wá, wọ́n bá ti gbé fẹ́ nìyẹn, wọ́n dẹ̀ ṣe prayer, kí wọ́n tó kúrò ń bẹ̀, kí wọ́n tó ṣe kíni, kí wọ́n tó kúrò ń bẹ̀, wọ́n á ti máa wá sọ fẹ́ nìyẹn wípé hello dadi lágbájá, hello mọ́mi lágbájá, àdẹ̀mọ̀ bóyá ẹ lè lágbára o, à ń ṣe project kan lọ́wọ́ ní church, tẹ́ bá lè náwó sí, tẹ́ bá lè bá wa dá sí. Pastor Kayode said, and I quote, he took over from Pastor Austin Ologbese. Orí wa ò pé ń gbogbo ìgbà yẹn, ọ̀rọ̀ yẹn ò yé wa pé èèyàn wà lórí ìdùbúlẹ̀ àìsàn, ẹ̀ tún béèrè pé ṣé kó tún kówó wá. So mo sọ fárákùnrin pé n tó dùn mí jù ni wípé gbogbo ìgbà yẹn, kó jẹ́ ìyá mi ni mò ń yọ 1,200 fún, tí mo lọ sí gáràjì Èkó pé ẹ bá ń kó fún ìyá mi ní ibi báyìí báyìí. Bóyá yé mi gan ti rọrùn jù báyìí lọ, bóyá mi mo fọwọ́ aago mi sẹ́yìn,
ṣùgbọ́n tí n bá nírú experience yìí tí mo dẹ̀ mọ̀ how bitter it is, tí ẹ̀yin kọ̀ọ̀kan dẹ̀ lè bí ẹ̀mí witness wípé gbogbo ìgbà tẹ́ ń ṣe fún pásítọ̀ ó burú débi wípé rojú ráyè bàbá àtìyá yín, débi wípé wọ́n wá ti dẹni àgbégbìn báyìí lè tọ́jú wọn. nígbà tí máa ṣàlàyé tán fún ọmọ yìí fábúrò mi yìí, ó ní 200 level lòún wà ní OAU. ó ní Awikoko sà, mo ní yes. ó ní ṣé ká wá sọ wípé ìfẹ́ àwọn ọmọ Nàìjíríà lẹ́ni tó báyìí tẹ́ fi gbé ọ̀rọ̀ liberation yìí. mo ní wá nǹkan tó bá ṣẹlẹ̀ ní kò sọ torí ó ti ń lù mí lọ́gọ̀ ẹnu. ó ní kò lè yé yín bó ṣe máa ń ṣe mí tí n bá ń wò yín lórí live video, silent watcher ni mí, torí pé ó nídìí mo ní màá fẹ́ mọ̀. ibẹ̀ ni mo ti wá ṣàlàyé fún ọmọ yìí wípé oore ọ̀fẹ́ ni mo rí gbà tí mo fi jẹ́ kan lára àwọn tẹ́lẹ̀dùmarè wò wípé kó jáde kúrò Nàìjíríà nígbà tí mo jáde, tàbí tó kó jẹ́ wípé torí iṣẹ́ tó fẹ́ lò mí fún, but mi ì ever rí wípé mo pé tán, pé mo wà justified academically, financially, exposure wise. There are millions of my mates in Nigeria today with better qualifications, with better dispositions, just name it. Just name it, career-wise. I'm telling you the truth, that God could have chosen to say, you know what, ìwọ ni mo fẹ́ rán lọ sí ìlú báyìí, experience ẹ̀ ń bẹ̀ mo wá fẹ́ fi lò ẹ́, mo máa fi experience tó bá níbẹ̀ láti fi tú àwọn èèyàn kan sílẹ̀. There are millions of Nigerians. I am just saying this now so that if you are abroad, kí ni ẹ wá ń gún ẹ pé ẹni àmọ̀rí ìbá kú, Awikoko mọ̀ yọrẹ lẹ́nu, èmi ti bọ́ ná. And the best thing tá máa ń ṣe ni wípé káwa máa wá ya fọ́tò, ká máa show off bí ìgbà tó yẹ pé abroad yẹn gan wá jẹ́ ọ̀run, tí mo dẹ̀ ń jẹ́ kó yé wa wípé kálá lójú inú ni àwa gan la bá máa sunkún fúnra wa jù. mo wá sọ fábúrò mi, mo ní lórí I feel so emotional fún ọ̀rọ̀ tó jẹ́ kí n mọ̀ sọ ìtorí wípé tírú mi ìbá wà Nàìjíríà lẹ́nu, ọ̀rọ̀ mi ìbá dàbí ijó ń bẹ ní ikùn arọ ṣùgbọ́n kò sí ẹsẹ̀. kí ni mi ìbá máa ṣe nírú àsìkò tí gbogbo ẹ̀ pokúlúrú muṣu báyìí. Nàìjíríà ti lè débi wípé bó o fẹ́ ṣiṣẹ́ gan kò síṣẹ́, bó o lò lágbára, alágbára máa ń mèrò ní ẹ̀ ní Nàìjíríà lẹ́nìí. Situation Nàìjíríà ti sọ alágbára dọ̀lẹ, ó ti sọ ọlọ́gbọ́n di òmùgọ̀. Situation Nàìjíríà ti sọ àwọn òbí di ẹni yẹpẹrẹ níṣojú àwọn ọmọ wọn. ìwọ àbúrò mi, tí n bá wá nírú opportunity tí mo mọ̀ wípé àwọn tó bẹ́tà jù mí lọ, àwọn tó dáa jù mí lọ, torí wọ́n pé jù mí lọ, wọ́n ń ráre lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà báyìí. Nigeria has happened to so many of them. Nigeria is still happening to them. Ara wọn tó ṣe wípé àìsàn kékeré ló ṣe wọ́n kàn dẹ̀ lọ sí hospital, ní tèmi mi máa take for granted bí báyìí tí máa ní mo sick, mo dẹ̀ sáré lọ sí hospital, mo jókòó 1 hour, mo ti sáré rí doctor, wọ́n ti pe oògùn fún mi, wọ́n ti ṣe. How many of such opportunities ló wà Nàìjíríà? Àìsàn kékeré ti gba ojú lọ́wọ́ ẹlòmíì
ní Nàìjíríà. Accident tó ṣe wípé tíjọba bá ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe, ó ti gba ẹsẹ̀ lọ́wọ́ ẹlòmíì. So my brother, you will see that I am just doing all of these things to say well, Elédùmarè, mo kàn fẹ́ fi gbogbo òyìn fún ẹ without talking, but through actions wípé tí kú bá dé ó dé náà nìyẹn. After all, most people in Nigeria are living corpses. So if I am saying this as a great opportunity, because àwọn afọ́fúngbẹ́mu kọ̀ọ̀kan máa ní wípé torí pé wà lábroad ló ṣe ń sọ̀rọ̀ sáwọn bàbá ìṣàkàlà ló ṣe rò pé bó yóò lè sọ̀rọ̀ ló ṣe lè. Àwọn ẹbí wọn tó wà lábroad kí náà ń ṣe? Mi oppress ẹnì kankan, mi wọ gold chain báwọn family yìí ṣe máa ń wọ̀ sọ́rùn, ọ̀ kí n to earring sétí pé àwa la arrive, ọ̀ kí n bọ́ra sílẹ̀ sí kẹrí tattoo, kí n wá báàgì ṣòkòtò, kí n wá ṣe. I don't know how Nigerians, how this bitterness has crept into us so much that we hate the truth. We hate, I can't even describe it. So in all fairness, my being away from Nigeria, I will always see it as the most rare opportunity when I consider people that are better off. Àwọn obìnrin tó pé lóòótọ́ ọkùnrin ni mí, ṣùgbọ́n tí n bá tún ráwọn obìnrin ní Nàìjíríà, ìwọ̀nba tán ṣe màmá pé ẹni better jù mí lọ. Because I don't know what I will be doing currently. Pé ebi tiẹ̀ wá ń pa mí, èmi tó pé symptoms ebi ni orí fífọ́. Ṣé mi ní ti lọ kó sódò pé ẹ̀wọ̀ ẹ̀jẹ̀kẹ̀já jẹ mí kí n kúkú mọ́ lọ kí n lọ tún yàn. Kí n lọ tún yàn. So to everyone in Nigeria today, no matter your status, I am using this opportunity to greet you all, to appreciate you, and to keep encouraging you if you can be encouraged at all. Families and religions. Nígbà tárákùnrin máa wá tẹnu bọ̀rọ̀, ó ní kì í ṣe wípé olówó lọ bẹ́ẹ̀, ṣùgbọ́n Daddy Awikoko, my parents were doing very well. Ṣùgbọ́n gbà tó di wípé ọ̀rọ̀ religion àtọ̀rọ̀ àwọn pastor tá à ń sọ yìí ó wọlé dé tán. Mr. Rotimi, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwa tó jẹ́ wípé àwa mẹ́ta ni daddy àti mommy bí. Tí daddy bá travel, ilé máa dá parapara poropo tí mọ́mì máa níṣẹ́ torí bàbá yóò ṣe tí dáàdì bá dẹ̀ tó ti dé báyìí tó bá dẹ̀ jẹ́ pé mọ́mì náà ni ò sí lé, dáàdì máa take over without them feeling it. Pé ìyá máa lọ sí Dubai, wọ́n lọ kọjá wá, wọ́n tajà, dáàdì ní business wọn, everything was going fine. Kí lọ́rọ̀ fake prophet wọnú ilé wọn sí? Mr. Rotimi, ó lè débi wípé ọmọ Táyọ̀, mo fẹ́ràn oúnjẹ o, mi ní parọ́ fún yín, mo fẹ́ràn oúnjẹ o. Ó ní níbi tó lè dé, níbi tí pastor give evil message dé, tó dẹ̀ jẹ́ wípé at the end of the day dáàdì òun wọn bá ti lo ọgbọ́n tẹ́lẹ̀dùmarè fún wọn láti lè boycott wàhálà yìí. Ibi tí wàhálà yẹn ti kọ́kọ́ wọlé sí wọn lánìí, ibi tí prophet ti sọ pé owó iná ni. Ó dẹ̀ ti ní pé tóun bá ti get gbogbo àwọn details prophet yẹn, òun máa fà wọ́n lé mi lọ́wọ́ kí n bá wọn wọ́ lórí ẹ̀rọ ayélujára. Wọ́n ti sọ ilé aláyọ̀, wọ́n ti sọ di ilé ahoro. Débi wípé wọ́n ń sọ fún dádì òun pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí dádì bí pé kí dádì jẹ́ lọ ṣe DNA test.
pé ẹ̀mí Ọlọ́run ń sọ fáwọn wípé ìyàwó wọn o àwọn kọ́ ló bí àmọ́ pé ṣé mo believe pé àwọn lọ ṣe DNA test gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta 99.999% ni o. káwa ní pé ọ̀rọ̀ owó lọ nìkan ni ìbádá ṣùgbọ́n presently báyìí ọ̀rọ̀ school tí ẹ̀ ṣe school kò sí mọ́ lọ́rọ̀ òun torí wípé òun ti stop torí ẹni tó ń sun abẹ́ bridge kì í ra kàlẹ́ndà òun ti lọ ń kọ́ṣẹ́ torí pé àti dádì o àti mọ́mí o porogodo ayé ti lù fún wọn báyìí lórí ọ̀rọ̀ àwọn wòlíì èké ṣùgbọ́n kí n tó mọ̀ gbé wa wọlé ká discuss impact of religions on our families. ṣé a nídìí láti gbé special person dìde tá a bá wo gbogbo teachings tẹ̀yìn bàbá Adébóyè Oyèdépò Kúmúyì gbogbo yín pátá tá a bá wo teachings tẹ́ ti fi ṣe foundational aspect of this Christianity with all due respect sir gbogbo ẹ̀yin ìyá wa náà nínú iṣẹ́ Olúwa with all due respect ma tí mi ìgbéraga sí kankan nù yín ó ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ wa ǹjọ́ níjọ́ kan tí gbogbo yín yọ̀ sọ́tọ̀ actually màá fi ṣe 2-in-1 question is there any day that all of you pastors in Nigeria is there any special day that all of you have chosen to come out in the open and apologize to Nigerians for the damage you have done to us? With all your attitude, your arrogance, your lies, your unfounded stories, your fictions, can I ask, pẹ̀lú gbogbo ntẹ́ ń dish out yìí, ẹ má bínú, ǹjẹ́ lóòótọ́ ni ọ̀run wà àti ọ̀run àpáàdì? Ǹjọ́ wà bí? Torí wípé ọ̀rọ̀ ẹnu yín kọ́ la fẹ́ gbọ́ mọ́ báyìí. Ọ̀rọ̀ ẹnu yín kọ́ la fẹ́ gbọ́. The words coming out of your mouths are lies from wherever they are coming from. Dẹ̀ lè deny ẹ̀. Lè deny ẹ̀ gan nílé ẹjọ́ torí wípé tó bá jẹ́ Ọlọ́run tẹ́ ń sọ yìí he is truly the same yesterday he is today and he will forever be the same tomorrow. Bàbá Adébóyè nílùú tó lófin wọ́n ti sọ fún yín pé kẹ́ wá rìpíìtì hankachifu tó ń jẹ́ kọ́yọ̀ wù tọ́yọ̀ ò bá wá léwu ẹ máa mú handkerchief yẹn tẹ̀lé wa lọ sí cancer center sir. We know that the damage cannot be repaired. As a matter of fact, even if you change your ways today, you have pushed so many people into believing that Elédùmarè doesn't exist. This is the point that I saw 2019 tí mo fi gbéra dìde wípé tọ́rọ̀ ìgan bá máa jásíkú the few we can rescue we will rescue them. Wípé àsìkò kan bọ̀ tí teachings ẹ̀yin bàbá Adébóyè
tí òótọ́ máa jáde, tí iná máa tàn sórí àwọn teachings yín, tí àwọn èèyàn dẹ̀ máa sọ gbangba báyìí wípé àwọn ò gbà pé Ọlọ́run wà mọ́. We have that moment on our hands now. It's either you take it or you leave it. Irú ẹ̀ lọmọ tí mo sọ lánàá yìí. He was telling me pé òun ò rò pé nǹkan kan wà tán lè sọ fún un. If this man will be getting away with so much, ruin a family because of money, using messages that are not true to wreck homes, and Mr. Rotimi, Jesus or Allah or Orunmila will not tell them or will not even punish them for these lies. Mr. Rotimi, I am sorry to say, àánú ìyá òun nìkan ló ń ṣeun ló jẹ́ kó ń ṣì wà láyé dìsín, because the woman ó pé òun ò lè sọ pé mọ̀mísí òun live bí wèrè ni. This is what pastors have done to such a home. So I'm asking again, gbogbo ẹ̀yin bàbá Adeboye, ẹ̀yin bàbá Ezekiah, Odekunle Prophet, Sam Ojo, Taiwo Ojo, the lights, all of you. Ìjọ́ wo ni ẹ̀rí ọkàn yín fẹ́ padà? Ìjọ́ ní tá lè fi charge ẹ̀rí ọkàn yín kó padà sí percentage tẹ́ lè fi rí un tẹ́ ń ṣe fún generation of the current Nigerians. Tẹ́ bá níbẹ̀ ń ṣe ìpéjọpọ̀, ẹ̀ ń ṣe prayers. Ẹ wo àwọn tó wà níwájú yín. Ẹ wo ọgọlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n risk life wọn every day, believing in the wicked gods that you are introducing to them every day. Ẹ̀dẹ̀ lọ ẹbọ ẹni pé yẹn méjì òkè ń pàdánù rọ tí àwọn people tẹ́ ń parọ́ fún tí wọn ò bá mọ̀, ẹ̀yin tẹ́ ń parọ́ ìmọ̀. Ibo lẹ ti ń ṣèpàdé ìpàdé aláìlẹ́sẹ̀ lẹ́tẹ̀ máa ń ṣe tó jẹ́ pé outcome pàdé gbogbo yín ni ẹni tó lówó jù ọ ẹni tó máa ba ayé èèyàn jẹ́ jù, because we are seeing it through your actions. How can we have a generation of the same people we looked up to as fathers, only for those fathers to be the same people that have damaged our lives? It is so sad. It is very, very sad. It is what? It is very, very sad. Ẹ wo gbogbo àwọn teachings yín from this same book. Tẹ́ bá mú verse kan lẹ́ni, tẹ́ expand ẹ̀, irọ́ náà ló bá dé. Tẹ́ bá mú one verse, irọ́ ló bá dé. Ibi tí ọ̀rọ̀ Bible verse yẹn tó dẹ̀ máa wá land sí, àpò àwọn èèyàn ló máa land sí. Baba Adeboye and Co, as the chairperson of this, or as a ringleader of this pastorpreneurship and lies and destruction of foundations and burning of bridges. Baba Adeboye, ẹ̀yin ni ringleader, a lè máa yọnu sọ, a lè máa panu mọ́ sọ.
torí ntẹ́ ẹ bá sọ lábẹ́ gé fún millions of people. Yálà ẹ fi nǹkan dè wọ́n mọ́lẹ̀ ni o, yálà orí tiwọn náà ni ò pé ni. Ìkan máa ṣèkan bẹ̀ torí kò yé wa mọ́. How can the same altar call that so many of us did 30-something years ago, almost 40 years ago, ṣebí preaching la gbọ́njọ́ yẹn, tá a dẹ̀ sunkún wá síwájú pẹpẹ, tán bẹ lòmíì tí omi ẹkún ò dá lójú ẹ̀. Ṣebí altar call yẹn náà lẹ́yìn bàbá Adeboye sọ di at the count of 10, if you want to give your life to Christ, run to the front. Altar call yẹn lẹ máa bẹ̀rẹ̀ sí ní ka 1, 2, 3, 4. Let somebody shout hallelujah. My father says there is somebody here. Tẹ́ bá dẹ̀ tó ti ju lamba yẹn sílẹ̀. 6, 7. If you're coming, you have to be fast. Jesus is waiting for you. Ẹ máa wá bẹ̀rẹ̀ máa ní the same Jesus tẹ́ni káwọn èèyàn wá fàyè wọn fún tó jẹ́ pé ẹ̀yin nìkan lẹ mọ̀ Jésù yẹn. Bàbá Adébóyè. Ẹ wo àwọn ọmọ tẹ́ bí sílẹ̀ nínú ìjọ káàkiri. Ẹ wo àwọn ọmọ tẹ́ bí sílẹ̀ nínú ìjọ káàkiri. Ẹ wo bọ́n ṣe spread káàkiri tí wọ́n gan tún wá máa wá le ju titi yín lọ àfi tá a bá múra. If Jesus could bring somebody like me from Ifewara who didn't have shoes to go to school, who couldn't start school at the right age, and at the end of the day, he has elevated me to a point where I can knock on any door. It is that Jesus I am asking you to come and give your life to today. 7, 8. Nígbà táwọn èèyàn bá ti wá gbọ́ yẹn tán, wọ́n máa wá rọ́ọ̀ṣì bọ̀ pé àwọn fẹ́ wá fayé àwọn fún Jésù tó lè fúnyàn lówó àti private jet. Ìpìlẹ̀ táwa dẹ̀ bá ń lẹ̀ ó ju ọ̀rọ̀ owó àti ọrọ̀ ayé lọ. Ẹ já mi tí n bá ń parọ́. Ẹ já mi tí n bá ń parọ́. Wọ́n wá give life tán. Ẹni tó máa dé ọ́fíìsì ńjọ́ kejì nígbà tí bàbá dẹ̀ ti sọ pé àwọn lè kan ẹni ilẹ̀kùn. Àbí monkey dey walk, baboon dey chop. Ìwọ tó wá opportunity àti jẹ ọ̀gá ẹ lẹ́sẹ̀, ó dẹ̀ mọ̀ pé tí wọ́n bá lé ọ̀gá ẹ yẹn, ìwọ náà máa fẹ́ fi sípò. Ó wá jẹ ẹ́ lẹ́sẹ̀ tán. Wọ́n wá gbé ẹ sípò. Pẹ̀lẹ́ o ti wà nípò yẹn sìn. Sórí pé ilé ọlá níyọnu. Ṣé o ti rí àbọ̀ rí? Ṣé o ti rí àbọ̀ rí? O tún wá lọ give testimony pé ìgbà tí wọ́n ti sọ pé o give life ẹ fún Jésù báyìí láyé ẹ ti ń dá. Ṣùgbọ́n o sọ details bó ṣe gba promotion yẹn. Ìwà àǹtí ọ̀gá ẹ̀ tó o bá sùn kan tó bẹ́ẹ̀ sign paper yẹn, ǹjọ́ give ẹ̀ mọ́ testimony. O sọ mọ́rọ̀. Mélòó nínú gbogbo àwọn messages tí gbogbo ẹ̀yin bàbá ẹ̀ ti gbé sílẹ̀, ẹ wo bí tí ara Olúwa délé ní.
time will not permit us to expatiate on all the damages tẹ́ ti ṣe because of one thing, because of selfishness. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí péjì mi lẹ́nu tẹ́ fẹ́ wá nira yín lára, òkúlẹ̀lẹ́jà tẹ́ ẹ̀ mọ̀ fi ọwọ́ ọmọ yín gbé ọmọ sẹ́yìn. Àyàfi tí ìbá yẹ pé bóyá gbogbo ohun tá à ń sọ ìwòtọ́ ni. Àyàfi tó bá jẹ́ wípé àwọn bàbá ìfúnra wọn ò mọ̀ wípé in táwọn ṣe ò dá, at the expense of the poor they are living large. Àti Fẹ́mídé ni o, àti wọ́n tó jẹ́ Portugal ni o, àti wọ́n tó jẹ́ Prince kìnìkan, gbogbo nǹkan tẹ́ ẹ bá gbójúlé tó jẹ́ ìdùnnú ó ti bẹ̀rẹ̀ sí ní di ìbànújẹ́ fún yín. You have your platforms, you can go and promote anybody. Baba laku baba yín ò ra fóònù or data or anything fún mi. Ṣùgbọ́n gbogbo tẹ́ ẹ bá dáwọ́ lélẹ̀, tẹ́ ẹ bá wà ń ta, nígbà tẹ́ ẹ bá máa fi délé ìbànújẹ́ lẹ máa bá ń lé. Gbogbo yín pátá. Ẹ̀yin olóṣì olórí burúkú ó ń dọ̀tí onírọ̀ yìí. Ẹ wo bí tẹ́ ẹ bá wa dé náà. Ẹ wo bí tẹ́ ẹ bá Nàìjíríà dé. Ẹ wo bí tẹ́ ẹ bá dé. Débi wípé ẹ tún láwọn ayáda assassin káàkiri tẹ́ ẹ fi ń trace àwọn tó ń sọ̀rọ̀ sókè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí platform wa lẹ́nu tó jẹ́ wípé ìránṣẹ́ wọn ni yín directly or indirectly. Gbogbo tó ń dùn lé ayé yín pátápátá ó ti bẹ̀rẹ̀ sí ní dìbànújẹ́. Kó jẹ́ ọmọ kan nìmí nínú yín tó ń dùn tẹ́ máa jí láàárọ̀ tọmọ yẹn máa jí tẹ́ máa ní you know daddy or mommy loves you. Ẹ mọ̀ fi ọwọ́ yín gbé ọmọ yẹn gbìn ni ẹ̀yin olórí burúkú yìí. How did we get here? That religion has now been the number one problem that we are having in that nation. A nation that is so blessed. We are not going to be talking about natural and artificial resources, even human resources. Despite all the resources, we are now using religions to breed laziness. Being power. But our brothers and sisters are willing to be praying. Nobody is ready to go. Kani mi ṣe ni, ẹ lè blame mi pé kí ni mo ṣe. I bought acres of land. I got acres of land. I still have all the pictures and videos. Ẹ jẹ́ ká tún fi dáko. Ẹ̀yin báyìí, ẹ lè máa fi dáko bí ìbéèrè owó lọ́wọ́ yín. Iye tẹ́ bá need láti fi impute ẹ fẹ́ ra raw materials ẹ fẹ́ ṣe kíní màá tún ṣe fún yín. Adẹ̀gbin ẹ̀gẹ́ àti àgbàdo. Ìwọ Portugal lọ bèrè lọ́wọ́ bàbá ẹ̀ tó máa fojú sunkún ẹ̀ tó máa rapó sí fún ẹ. Torí pé gbogbo ibi tó bá wà lẹ́ni tí pẹ́pẹ́yẹ bá tẹ̀dọ̀ ìparẹ́ ní gbogbo tó ti fọ ọjọ́ àárẹ̀ fọwọ́ kójọ ó máa gbé wọn gbìn ni. Ó dẹ̀ ní ṣe oríire. Kì í ṣọ́ rere. Gbogbo tó ń dùn lé ayé ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní parẹ́. Èmi Péǹdì. Ó mọ̀ mi ṣá. Mélòó rúnú yín. Láti 2018, ó rò wípé títí ẹ̀ yìí máa jẹ́ the first one. Àwọn pastors tó jáde lánàá dá ẹ̀ béèrè pé bóná wà. Àwa fẹ́ lọ harvest cassava àti corn níjọ́ náà lọ. How many of you saw that video where I was cutting? A tún ra bag of rice sẹ́yìn mọ́tò ní pé gbogbo àwọn tó bá wá ṣiṣẹ́ ká tún fún wọn lóúnjẹ. Finally, a pè kíní àwọn wà lórí òkè wọ́n ń pray lọ́wọ́. Wọ́n láwọn ń pray lọ́wọ́. And that was the day
That was the day I made up my mind. I will sell off that land. Otibo. How can unlearned individuals in our presence we have entities who didn't go to school at all. Wọ́n wá nyara wọn láwọn ta òróró lera wọn lórí. Àwa empower wọn láti máa ra ilẹ̀ jọ for prayer grounds. Àwa lè bí ń pa wá. Oyedepo tún ló ń gbé another one sílẹ̀. Ẹ̀yin ọmọ winners ń pàtẹ́wọ́ at the expense of your future. At the expense of your future. Ẹ wá ní àwọn ọmọ wa ń ṣaṣẹ́wó, àwọn ọmọkùnrin ń gbé àwọn ọmọbìnrin wọn fi wọ́n ṣe yahoo yahoo. Màrìwò lẹ́rí ẹ̀ tí ìrọ́pẹ́. Màrìwò lẹ́rí ẹ̀ tí ìrí ọ̀pẹ́. Into ẹ̀wò kọ́dìn tó parí ẹ lọ kọ́ lẹ́sẹ̀. Eléyìí ṣe prọfẹ́sì àrùn ojú ni kì í ṣàrùn mú. Eléyìí ò ní ìrìkà mọ̀ sọ pé Ọlọ́run sọ fún mi, èmi ò Ọlọ́run ò sọ kankan fún mi, mo sọ ni. Ṣé bẹ́ẹ̀ ṣì ń lè lọ pray lẹ́ni? Àwọn tó lọ sí church tí wọ́n ní pastor díkì ń béèrè lọ́wọ́ pastor ṣe pé ṣé kò ń lo tìbílẹ̀ tí wọ́n ń pe oyin sọ̀kalẹ̀ sórí àwọn ajínigbé. Kí ló dé tí wọ́n lo orúkọ Jésù against àwọn attackers pé kí wọ́n máa kó bọ̀wọ̀ wọn sọ̀kalẹ̀? At the mention of the name of Jesus, every knee must bow, every tongue shall confess. I'm asking. Ká ní wípé àwọn yẹn succeed nsìn, a sì máa sunkún lórí àwọn tán máa pa àtàwọn tán tí wọn bá kó lọ nínú church yẹn nísìn. What exactly are we asking for? Ìjọ wo lẹ́yìn bàbá yìí ní ẹ̀rí ọkàn yín fẹ́ padà sípò kẹ́ ẹ tó kú? Wípé ẹ dúró ná, n tá ń ṣe yóò dáa. As a matter of fact, when a prophet in the Bible bá ṣe kà láwọn story yẹn, ó ní pé this time tomorrow they will do this, they will sell this amount and everything. Èèyàn yẹn yọjú sọ́ba. Ẹni tí ọba ń gbọ́ wọlé ní right time máa ń sọ fún wọn pé tí wọ́n bá ṣí fèrèsé ọ̀run sílẹ̀ kò lè rí bẹ́ẹ̀ láíláí. Ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ sọ fún ó ní wò yóò rí bẹ́ẹ̀ o, ojú ẹ máa rí báyìí ṣùgbọ́n ètè ẹ̀ ò ní bá. How many of you remember how that prophecy came to be? Adẹ́tẹ̀ mẹ́rin péré. Adẹ́tẹ̀ tó wà lẹ́yìn ìlú. Ebi ń pa wọ́n. Ẹ̀dùn náà tá a bá dúró sí bí báyìí 100% chance ni wípé a máa kú. Ṣùgbọ́n tá a bá lọ sí kámpù àwọn Samaria yìí 50-50 ni, is either kí wọ́n pa wá tàbí kí wọ́n fún wa lóúnjẹ, so àti reduce the probability of dying. Wọ́n dẹ̀ gbéra wọn lọ. Ǹjẹ́ rántí tí Bíbélì kọ? Tó bá ipá àwọn bàbá yín mọ Bíbélì lóòótọ́ tí wọ́n dẹ̀ lẹ́rìí ọkàn. Ó ń sọ fún wọn, ó ní pé ìrù ẹsẹ̀ àwọn adẹ́tẹ̀ mẹ́rin yìí ó dàbí ìrù ẹsẹ̀ chariots of warriors. Àwọn aráàlú yẹn gbogbo nǹkan tí wọ́n ní pátá ni wọ́n fi sílẹ̀, wọ́n sá lọ. Wọ́n ò wá sá lọ nìkan, àwọn adẹ́tẹ̀ yẹn wá wọnú ìlú, wọ́n wá ń jẹ wọ́n mu. Ṣùgbọ́n gbà tí wọ́n jẹ débì kan, wọ́n ní ẹ dúró ná, what we are doing is not good. What we are doing is not good. Is it not better that we go back and report to the king?
they had conscience àbí bí wọ́n ṣe kọ́ torí ń tẹ́ ẹ mọ̀ láàfin mọ̀ fún yín ní wọ́jẹ ẹ sì mọ̀ jẹ́ ni ní gbogbo ẹ̀yin bàbá ẹ̀ pátápátá. Ìjọ́ wo ni ẹ̀rí ọkàn ti yín ló fẹ́ jump into action? What day lẹ máa sọ fún àwọn èèyàn wípé ẹ jókòó sílẹ̀ yìí kò sí program? We have deceived you enough. We have damaged your lives enough. We have wrecked homes enough. We have made you people's children to become ọmọ ògbóró. Àwa la fà á tí prostitution ṣe rate ṣe high in Nigeria. We are sorry. Let us start rebuilding this nation. Níbi tẹ́ ẹ lè sọ pé Ọlọ́run gbé yín gàdé nìyẹn tàbí ẹ gbéra yín gàdé bẹ̀. Ìjọ́ wo lẹ́yìn bàbá Adeboye fẹ́ lu ẹ̀rí ọkàn yín ni mò ń bẹ̀rẹ̀ lẹ́nìí because families are in disarray. There is no hope again. There is no hope unless we are deceiving ourselves. Ìjọ́ wo ni Táíwò Òjó fẹ́ dìde sọ wípé kò sí ogun ìkórìtà kan níbì kankan? Ìjọ́ wo lẹ fẹ́ sòótọ́ wípé omi òṣì omi rádaràda tẹ́ ń tà fáwọn èèyàn irọ́ ló bá dé? Ṣebí lórí ọrọ̀ ayé náà ni tí ò já mọ́ nǹkankan. Tí ò já mọ́ nǹkankan rárá. Ọrọ̀ ayé báyìí gbogbo ẹ̀ pátá. Ẹ pẹ̀lẹ́ wọ́n ti fi signature yín sí ara private jet. Ìlànà tẹ́ẹ̀dẹ̀ fi lélẹ̀ òun ni àwọn younger pastors sì dìde ni wọ́n ń bá. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ níbi tí CAC tẹ ẹ̀ka àti gbòǹgbò dé. Níbi tí wọ́n ní ipò dé tí CAC lágbára dé. Kí gbogbo CAC kí gbogbo ẹ̀yin bàbá yìí ká má rí ẹnìkan tí ó kọ̀máǹdì Olúwa lọ pé odidi ọmọ ìyàwó ẹ̀ là ń béèrè. Ká má rí ẹnìkan, and there is only one explanation for this lack of conscience. There is only one reason, one explanation. Wípé irú Olúwa ló àti rí wípé àti rí àṣírí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbàlagbà tẹ́ ẹ lè sòótọ́ ọ̀rọ̀ fún. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń ṣe wípé lórí péèjì Awikoko lórí eléyìí ẹjọ́. Wípé ó di dandan kí Olúwa lọ mú Ìyábọ̀ jáde wá fún ìyá ẹ̀ kí ìyá ẹ̀ tó dẹni àná. Gbogbo orú ẹ̀yin báyìí Elédùmarè ó mọ̀ gbà fún yín. Elédùmarè ó jò mọ́ ju yín ṣe. Gbogbo ẹ̀yin tí ẹ ń fi òótọ́ ṣe ẹ̀ jẹ́ kí ọrọ̀ ayé. Ṣebí the same theological school táwọn ẹlẹ́ náà gbà òun náà lẹ́yìn náà gbà, ṣùgbọ́n ẹ̀yin dúró tán wípé mi ì mú nǹkan kan wá mi ì ní mú nǹkan kan lọ.
prophetess Esuemi, Prophet Nasri, Pastor G.A. Lawal, àti gbogbo ẹ̀yin kọ̀ọ̀kan tó kù tí ẹ fi ojú pamọ́ láti sọ òótọ́. Tírú yín bá gbé bíbélì lọ́la tẹ́ ẹ bá ń píríìtì, àwọn èèyàn ó gbọ́. Àwọn èèyàn máa gbọ́. I appreciate all of you. Torí pé wọ́n ní pé yìnyín kẹ́ni ó ṣe mí. Bàbá Ezekiah náà tún preach message kan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ nú yín, because you don't understand the importance of such truth coming from the altar. Ni ò jẹ́ kẹ́ understand nǹkan tí mo sọ nínú fídíò ẹ̀ tí mo appreciate wọn. A lè máa jà ṣùgbọ́n tá a bá ti róòtọ́ ká sọ. Wọ́n sọ ilé iná, a rí wípé wọ́n sọ. And I appreciate him for that. Tá a bá ń gbọ́dọ̀ àwọn messages yẹn from the altar, instead of ọ̀rọ̀ ayé ṣàṣàgùdọ̀ níní, maybe it will not be this bad. I appreciate him, and I still appreciate him today for that alone. Is it not the same Baba Ezekiah tí arábìnrin yẹn allege pé wọ́n ṣe, mo dẹ̀ gbé síta, mo dẹ̀ tún gbọ́ mẹ́sẹ̀gì wọn tó mú mi rántí àná wípé àwọn mẹ́sẹ̀gì tá à ń gbọ́ lélẹ̀ ń gbà yẹn tínú wá ń dùn náà. Ẹ̀yin olórí burúkú kan tún fọ́ọ̀tì ní wípé ó ti ń fọ́ fún Baba Ezekiah pé bóyá some of you are even alleging that pé bóyá faction CAC kan ló raise ní against faction Olúalọ. How can you be this daft? Àwọn kan dìde wọ́n ní àbí wọ́n ti gbówó fún Rótìmí ni. Torí wípé bàbá ti ya irú ẹ̀yin báyìí. Irú ẹ̀yin tẹ́ nírú notions báyìí ló jẹ́ pé yàyí lè tẹ́ òbò sílẹ̀ anyhow torí kọ́bọ̀kọ́bọ̀. Irú ìyá Ìfẹ́mìdé tàbí Portugal. Irú ẹ̀yin báyìí ló jẹ́ pé yàyín ìyá kan lẹ́ní bàbá mẹ́fà. Wípé every Nigerian ló gbọ́dọ̀ take the right decision torí owó. How bad is it for my generation? A generation that doesn't believe even in what they profess. Jesus, Bible. And at the end of the day, you love the story of the fact that Nathan stood up when Biblical God sent him to David. And he gave the message, yet it is so perverted a generation that we don't believe that this God can raise Nathans again. To those who have lifted themselves up into the positions of Davids. Ìjọ tó fẹ́ gbapò Dáfídì yẹn, ṣé wọ́n sọ fún ẹ pé ìjọ yẹn náà raise Nathan dìde or not? Torí yín bá pé tẹ́ bá mọ̀ tẹ́ ṣe, kí ló dé tí mi ìgbé bàbá brother Bílé Àkànní, kí ló dé tá sọ̀rọ̀ wọn rí? Ẹ má béèrè lọ́wọ́ ara yín. Àbí brother Bílé Àkànní ò kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run. Àbí wọn kì í ṣe. Yet he may not be perfect. He will never use this Bible to rake in money. If he tells you the core truth, you don't like it, you F off. Ọdún mélòó ni bàbá brother Bílé Àkànní ti wà nínú iṣẹ́ ministry tẹ́mọ̀? Àwọn foundation náà kìíní tán ń pè lẹ́sìù nìyẹn. Irú àwọn
Ìfẹ́bìdé àti Portugal àwọn oníyà kan bàbá mẹ́fà ni wọ́n. Now we want to discuss kó má jẹ́ monologue because of time. What are the things that religions have done for us and to us? How can we get out of this madness? That our families are so disgruntled, we are in it's so disarrayed, and there is nothing to write home about our families. Because tí ògiri ò bá lanu sílẹ̀, ògiri family ò bá lanu sílẹ̀, irú àwọn aláǹgbá olú alọ́ ò ní wọbẹ̀. Irú àwọn aláǹgbá olú alọ́ ò ní wọbẹ̀. Mo pa òwe fún yín, ẹni tó bá ní ọgbọ́n ló lè yẹ, ẹni tó mọ̀ràn ló lè mọ̀. What am I saying? Families have been broken down so badly in our societies that I don't know if there is a way out. Irú ẹ̀ ni story ọmọ tí mo sọ fún yín. It is the body of Christ that has pushed this boy into believing that pé kò sọ lọ́hùn tọ́lọ́hùn bá wà kò ní gbà kí irú nǹkan báyìí ṣẹlẹ̀. Bí mo ṣe fẹ́ wọ orí live video lánàá ni another victim tún jáde nípa ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀tọ́rẹ̀ òtán lẹ̀ wípé Mr. Rotimi ẹ má mà bínú ọ̀rọ̀ tẹ́ ẹ máa ń sọ, ẹ mọ̀ gbé fọ́nrán kan jáde tí ọkọ arábìnrin yẹn ń sọ wípé pásítọ̀ èrèpù òun ó fipá bá ń lò pọ̀ nínú mọ́tò. Tí arákùnrin yẹn allege wípé tí ìyàwó òun fi kú pátá tí ìránṣẹ́ Ọlọ́run yìí ya mọ́ nídìí ó sì wà lọ́wọ́ ọ̀yá ẹ̀. Allegedly, another person has come to me, but he didn't succeed. He didn't succeed. Ó dẹ̀ bẹ̀ ń jọ yẹn. Body of Christ. What is the way forward? If there is hope at all. So if you're coming up, you understand the question me that and let us stay. You can use your personal story or another story you're privy of. Brief summary. In religion ti ṣe fún family either positive or negative. Negative yẹn mo mọ̀ pé ó pọ̀ dáadáa. Ká wá jọ ká máa ran ara wa lọ́wọ́. Kí ni ọ̀nà àbáyọ? That we will not be providing or producing children like this guy who spoke with me yesterday.